Baba wori otun. Se ikuraji na ojuba ilo. Ta n tori e da lugbulugbulugbo. Ah. Bo ti wo yi. Baba ri tagiri awo ogun. Be ni tintin la tati fi tamo loju ni. Ati e dupe. Eh. Baba loye. O mo pe nu balẹ o se wa dun. Pe awa mejeji ton gbe se fun. A to fi se ogun ni wa. Pa si se na asi lasi yi. Be ni. Eh gbagbo. Ta ba n dupe lowo ofa. Ta yanrun. Ta se yin on tafa. E je ka tun dupe lowo oju ta fi meron teran lo. Ah, ti ke ba so gbo ani kereke tojo to lo ta fi ri kini yin da lowo omode kini. Ah, o ro pe koko derun. So in to ko bayi. Lati lo ri baba. Ta je baba omo ite. Eh, a se je yi. Eh. Eh, o bo nle. Oloyin otun. Eh. Ajiyo. Eh, emi lo se mi. Kini to wa lori ile gan. Omo wa gba. Wo, ki se keke o. Mi si mu keke. Eh, eko aje owo yin. Omo gan mo wa gba. Ah ah. O le gba yi. Be ni a ti toje yi bo lo isa lowo. Ko si baba la di ti obo. Oloyin otun mu mo po lagi. Ko si bi se le bo so mo mo po lagi di tele na. Mo mo. Gbo. Ah. À mon bon, les élus, c'est pas vous. Pas à votre siège, Luni. Adieu, avec moi, Timbé. C'est un de l'homme. Ah, les pays. Ah, mon père, quand j'ai balayé, mon petit fait, c'est babou, mon babou, la wonibo. Mais je crois, on va pas donner, pas de la wonadoni. Mais coucou, ma wonou, mi, comme la wonomi, et vous m'avez de la wonadoni. Bon, toi, bé. Tony Pekini, et si cache by ni sali ou duomi, et la kera by ni wedo. Kori kote ni bate by ate benibe, cheseni shaginibo, tiki rokongo kongo, dube by ni shagia taro, ko bale by la balaba fi wobo, ibia bag bere begis by, ibenera si, kia yora! Oh, ya doku. Afrika lesi. Alarade. Si wofun alare, so oti fuju alare, yi ni si, bi. Olori ibu ni o abi ki n tuse se to so fun bale mo ki lo wa de ategun buruku wo lo wa fe lu yin nisinsin in la tegun buruku fe lu ndana ategun buruku to fe lu mi hun yo fe lu wo na nisin eh bo lo si je to je wi pe ekuru aji ti baba temi to gbe fun mi pe ti gbogbo aye ba fe baje qui te mon baba je ni isu isu wa se iwo lo wa mu lo wa lo re gbe fun awon oloye bale mi e se ba ti soro yi a si ti gbagbe re e dokun isu ni sori mo fe gbagbe re patapata nlo mu mi mu o wa soko tori ti mo ba si nfoju ri o ah yi ta son emi o ni gbagbe sori mura e to mu yi imura igbeyin mo se ni o mu itele apoti re ko gbe wo ah bale mi e tori olohun ti n ba tun gbo bale mi lenu e mo wa pa oni e tori olohun ye bale mi ye bale e do pura Adio. Sorry, you know that. Me yan ba se dada. E di ayin. Iya wa mo nje se. Me ma gboro buruku lenu buru le won. Se ti a o ba se ta ni o so nje na. Ah. Ra wa mu ka re ni wa mu nje se, ya mu nje se. Ah ah. E gbo bi yago. Bi a o ba se, me bi won na lo se, iwo la buru o. Eh, a ji se de ni o buru. Ti yin na ni. Eh, iwo na lo se. Se won a ma gbo wa bi won se se onje. So gbo. Se mi ni. Awu egbon mi baby adi jero di yin ko da ka du ko wa lati kekere ko ma ba yan ja ko ma kura si oju ko ri ne ni ah ah baby ju bi da wa ile jero sin senu e tu wa meno de mi na tu be ju enu o ye kin ton yin kuku lenu ah aji yo o nitori mo mera to je ran ti e lo se gba lowo eh o ti gba pe gbada mo ti nurukuru ko wa ti pe ebuki ti ojo ijodo kuku sori ani ba fi gilu giba lo fe gbohun mi eyan to ba ko pelun pe lo fe gbon to pe be fo lohun so ati gbagbe ademu to se fun mi eni ati wa lade ohun eh ah lade o eh eh ah lade ohun ba lade ohun ko baba wa
to pe gbogbo tin ba ti fe bayi tin ba ti nawo si lakata re lo mo se fun mi tori mo wa meran kan lo si wa gba nlowo o ti mo ki baba wa buru mi bayi lo so pinre mi bayi lo so fun baba o le be olori si de ogun so mo o ya gberan re e sa je o da na kin je abi kin je o da je to wa la toko re mo wo re bu non tu es un peu comme un peu qui sont ils sont des capes chardon c'est un doigt chardon oda odon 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 oda lati gbewe re wa mo si mo pomo dada un na do je titi te dagba ju bayi lo bele ya bele se bayi bo mi adiyo o ya mi o ni nti mo fi pio si ayin wo mo fe fun won ni nkan ni so wa ri bi n ba ti wa fun mo be ru ko si mo foya ah bele ya ah, Yann. Vous le dites assez. Don't let. Igi kigi yohun ko hun o iwo sa ti fori re ti o wa ma ku ajagba yin tara lo ba ju enu eh ya se yo wa gbona fun mi ba yo gba to ragbara re po so ri bo ba ti wa lo apo so ka omo apo je kan ka omo oko mi yo da fun eledua owo ase ya mi I don't know. Ajagba yin tara. O tu o. Eh. Oro po gbon. Gbon mi. Emi le se nbi. Sori gbogbo bo se ko nle ton yokele. Ton gbese kan. Bo se gbese kan ni mi gan gbese keji. Lan gbe kan lan gbe mi gbese keji. So gbogbo bo se pa lejo kun wa ti ya mi gbogbo re pata mu gbo. Iwa ti ya mi e wa ro pe gbon. Amemi gan won je ke mo pa be nde gbon. Olopa ndede lo kole ti e sagbede meji ayo won. Omi. On t'a fait un mire. Sorry, Edouard, tu as mis mon lolo. Bon, bah, avec ma barbe, mais bon, Se ti ri ngba na ngba kere un iya mi fun mi ledun ara tori ola pe mo jo mo daada ni o to si gbe kin gbe mi kin mo fi se nkan agba amọ o soju yin ngba na eyin wa fi ogun alumokoro yi ogun arekereke e fi gbedun ara un lowo mi se wa ri pe eledua esan ni mi bo na lo je kin sa laba pade iyawo yin
nigba o gbe eko aje to ngbe lo le otun ti mo si yogule ti mo ri ola pe mo ja lagbare eyan na die na lo je reko aje ngba e wa pe nsin pe kin gbe eko aje wa ngbe dun ara nbe nu yin egbon mi leyin o le sese o egbon mi kini se se bi han yin ni koda edun ara won o wa a ko le wa mo se bi o wa ni kin kuku mu edun ara re le olo ni isin tori pe kini iya to ti nbe ni bi edun ara atekuru aje iku o se fi wo orun ni aha ayite wa wa ni ha ebo omo iwulo ikuru aje abo omo ni ayite mi bi wo na mo iwulo edun ara eyin o a tu mo lera to ba do ta ki mo je won de le ti so la la koko si ri le bi wa le ba bi o no Benny, Benny. Gege be si ti mo so pe oro ba mi won pe ojo kan bi mi ati baba lo ka pin ya ni daada ewo egbon mi mo fe ke gboju alaafia yin oke se ba wo owo si yin bi e ri pe ona kan lo lo beun be ba si wo pa otun yin bayi e ri pona kan lo tu lo beun oda irungba baba wa lori emi ati yin mi fe ko wa se mo se le ni ki ba se wa yi ikorita la wa ona ti pin si meta bayi be ni egbon e wo eyin o gba apa alaafia yi emi nu si gba apa otun yin lo emi ninu wa wa han wa han amo so wa ri ngba wo ba gba apa otun lo temi gba pa o se lo bo ni mo wo o se wa so kan bi ba mi se so e wo ki ero ngba baba wa ko ba le wa si mu se nlojo ni se wa ri o mo si mo pe lola eledua ibi kibi yo mu kemi ati yin o tedu si eledu o je ki agboro koko buruko baje to ba je papo tun lo fe gba lo kemi o gba ko se lo ko to lo o se mi lanfani kan so re eru owo re o gbe le o wa mu lo wa gban yebe yebe apa bi to ba mu to fi epuru aje si nbe o yo jade o yo le lo tori pe kini emi ni baba wa lo to si e ka to ba se to si mu la fi ro egbon mi maybe mo ti so fun yin lai mo ye igba pe ko so na bi eleyun ko so na nbe maybe eyin na be ba yekun yin wo edun ara nbe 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 ledu a si ti fi eko aje se saba bi mi to si je o bo si nlowo e je kemi na o mo lo pele eleyun e wo egbon mi ki ma bopo lo le oloro ko se ko so ro bi eleyun o mo ri yin na yo ba wa ni ha yin egbon mi mo ti lo atun mo rira aji lo wa ha ni emi mo mo le ku wa ni emi ma ni baba wa gbe kini ile lo ati wa ye kari la ri oro aje lo ekuru aje lo mo buru o ba mi nbe o ba mi nbe adakun abi mo le ri lafundia ki n ro fomo yin ni ewo na awon omo mi jaye ni jaye ko jorun ni ko so ninu oyan mi ni ti mo le fun mo na lo je gbe an lenu re mo se wa ba n be ya rin lafundia ti n ro fun ti o je ha ori ibu mokanla ti o se pin meta lafun to fun je emi mo mo mi ni oyan re gbe na abi mi lo bi jaye fun ko si so ra pe ti mo gbe kan to ba je nitori re lo se ni ni ariwa okuta lasan ni mo gbe kan mo fun ta won mo mi je ni nitori ko si nton je so gbo ke pada ko si nkankan
se ba kan na lati ejo wa emi o le so be ba wa ba kan na tori mi o si be ya mi o ah omo mi e ti le ya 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 mi mo ti mo de ki mo ran aya fe sona mi e ka bo iyawo osigin o ya wa ki loruko ti re Abeni loko mi ya wa Abeni beni ewo na won Abeni Abeni na ni omo lubo ni wo ya omo li na ni mi awon obi re si wo ran pe ko loko koda iya wa o ni ke ma wa so won ri mi pe ki mo te loko mi lo bo se leni koda ko le wo melo ni yin gan lomo ya yin iya wa a ti poju na a to bi mejo e to mejo ore ye mi po won si fowo si pe ko loko o fowo se poko loko oh ebi ti pa yin ku leyin to se kerogodo bi adu agumo na iya mi o npo ape ti mo gbe kana ko si nkankan ninu re so gbo ko si mu ta je ebi ti pa yin ku eleri ibu ori ori are so ri wo opolo re ti sun seyin emi ti mo bi o idan ti mo ti ri e pe ori re bayi o ti nsun ti o ba sun de pako o ni la kai opona opona o si so ri tin ba bu o to ba pe ko bese re soro tin ba ye ma je ri o tin ba diju mi tin ba kin tola tin ba ri o npo bi oju aje benu re dake je didirin ti oju re ba fo se titun dun si wo mo pe yan mo ninu ilu yi ni nba wa wa ti si o pe ko fe ya wa papandodo ni olorun mu de wa ngbon e jo ngbon e mi se bi ko le mo bo ni o ti rin un je o le si oranu ora na la pagi emi oponu ya mi oro ko si lo si lo ori oro awon ja ku lo wa ya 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 o di ona adila ya ti lo ati lo ya ti lo e seun e ti ku na wo wa e ku alejo wa owo lale na be ni gbogbo afin na owo le na e ti tun wo bi a wa gba tegun yi ah gbogbo ntin to da ni odo yin o ni sai mo da mo ibaje kan oni kan yin o I to mi ati ti o mi ninu nkan yin oni baje e seun e ku alejo wa e kabisi ngba te njeun lowo ele ni pataki oro te ti tori re wa ri mi oni mo se fe ka bo sabe ginbi ka mo gba tegun ka ma soro na tori nu le ogiri neti ni mo se ni ke ma bo ni ayin kabisi shusi e ni wa wa se ri bi gbogbo nkan yin tin da olohun o je ki ti ana da de ilu yin da gan o mo wa wowo mo ni ki n to yin wa nitori awon ilu mi emi na fe ki ti ana o le da ba won mo si mo wi pe ikuro aje le ti soro aje nle e dakun ikuro aje un gbo mo fe ni ke ya wa fo supa meta pere gbogbo nteyin o ku je fodun meta nbe lowo yin ka wa na o kan lo fe refe bi osupa meta ni leyin osupa meta bayi mo da pada fun yin mo ni e fun mi tan yan yan kabisi mi de yin e se mo mi rerin do ba ko yin kin ya yin lepuro ta fi so raje ti wa kabisi teyin na ba ta te ba to dada e ri pa ti gbiyanju fun yin to ko si un te nawo sinu ilu ita fi to yin lowo papa e wo jije e wo mumu owo kekere un le mu wa un je nla ni won gbe fun yin owo kekere teyin mu wa ilopo ilopo e lawon abami wa fi ra mi bayi awon le soju be lo yato so nje te ba to wa fe nkan kan to yato si nkan te ba wa yi e bi mi won se oba ni mi mo ba lori ohun gbogbo ni ama te kuro aje ko si to jo eh re kabisi emi na ro wo be sugbon nkan te mi mo ti mo fe ka ti e mo gbe ki kuni kuni omo kenu kan mo ko ni buru buru bayi ko mo kenu kan mo ni ami eyan ti o ku la mo mo si mo wi pe eyin la sin mi le nlo ti alo won o ni ke ebun mi won o ni ebun mi tan yan osupa meta pere ki nkan fi ya ni kabisi aliko soro nbe gbogbo oro yin se lo dabi wole ti mi nkoro ni ya yin bi ti bo ko sona nbe
on ne gba kan lo bo ti le se mu ti gbogbo wa gbekele nu lo le yin wa mu bin ti bayi e wa fe kin ti e fun yin abi ke wa ma jo jagini yodo laarin lo yin pa ti toje bo lo sa lowo oku ba be ni ti o bo ah ah bo si gbon le oko be no gbon le ale ko so na be alale ile yi oni je ajegbe ka kan je osupa meta pele ni kabisi da kabisi e tin lagun ko ye ke lagun e wa ma lo ko so na be kabisi e fi mi le le mo lo ko kabisi o ba de laja ah ah ngo da ngo ipa di oro mi ha mo wa te tan po bayi o kabisi oya nle a ki fi han baba se fi won a ni mu le lowo ta ba fi le lowo a ni ko bi o ti lu sugbe le ta wa se ta fi juwo lo ya fi han won ah ah sori awon ara ilu ajiyo ai mo kan ni da won lamu ai mo ko mo kan fafa lojo dori igi to ti n pete erinrin o lori igi nla mu sele ke agbara ohun ti gbagbe pati gbo ati gi ato fafa ko tu ategun bi lu le le kan so lilu ti wa awon ise gbe won wo ka le ba won ka doju eru ko ka daru patapata ka fo gba won le be fowo si doju ona n bo le kuro aje wa e ku o gini ah e ma do iwo ah e wo ita yin ba ji lotu bi won ba ti e so pe ran oni wo ni okan ni pa se mo ran gbin awa ni omo yi mo mo de mi ara re legbodu e wo e je wi kinu ko fun yin o